ẹni tẹ̀ni o ọba tó tẹ́sọ̀mọ̀ bí ẹni taṣọ ọlágbára ju tó lọ́gbára lọ ọba tó pẹ̀lú nǹkan tó sọ púpọ̀ lóyìn ìlàyé Elédùmarè Ọlọ́run nípa ẹ̀yìn lẹ́kùn ara pápá làbẹ́tù gíjàgíjà lábẹ́kù ìta gbangba làbẹ́yà jílé gègé lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn ajuni lọ ibà àwọn ìyá mi o ìyá mi o ẹ̀yin lọ́mọ onígbà méje onígbà mẹ́fà ẹ̀yin lọ́mọ onígbà mẹ́rìndínlógún àpàdé àlàkẹ́ mọ́mọ́ mi àrígbà sọ mọ́mọ́ balẹ̀ ẹ̀yin ìyá mi o ẹ̀yin lẹ́dá mi lóṣùn lẹ́tẹ̀ mi lórí kábíyèsí mo rí ibà lọ́dọ̀ wọn bàbá mi ẹni tó bá ní kò mọ̀ ní ti yẹ sí. àwọn ọlọ́dọ̀ wà lódò náà tẹ̀mí nífa ifá mi kọ̀ fọ́re nílé àbínú ẹni ebi gbogbo mo gbé àtẹ kára ọ̀rọ̀ mi ìwọ́nrán olókun kára líle ìkú ìjẹ̀bú òkú. Inú mi tó dùn lọ́jọ́ èmi ò ní ìdìbànújẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ojú tó wà ní fọ́. Wà nínú wa tó dùn yìí. Gbogbo etí tó wà nídìí gbogbo wa pátápátá kúkú nírun gbé sọnù bí o ṣe lọ́lá Elédùmarè béèyàn kan bá gbẹ́ kó tó jẹ. Ẹ ṣe jẹ́ káyà síbi kéwú. Àwọn òbí láyé yóò. Dìde ọ̀gbẹ́ni àbórí ẹ̀ òkú. Ìsàwòrò ọmọ apànàdà ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́wò. Ìjẹ̀ṣà orídìí ìsáná. Ilé lọ́mọ ẹ̀rọ wá tí múná rògbò Ìjẹ̀ṣà ilé ọmọ olóbì ṣe ìjẹ̀ṣà. Ilé ọmọ olóbì kan ṣẹ̀dínlógún. Èmi ò ní sàgbàjẹ̀ṣà kí n mọ́jọ́ bí gbogbo kákáká. Ẹ̀yin lọ́mọ olóbì kan ẹja sówó ọmọ olóbì kan ẹja sọlá ẹni bá já kan ẹgbà kan ni ẹni já méjì ẹgbà méjì ẹni já mẹ́ta ẹgbà mẹ́ta ẹni já mẹ́rin ẹgbà mẹ́rin ẹni já márùn ẹgbà márùn ẹni já mẹ́fà ẹgbà mẹ́fà ẹni já méje ẹgbà méje ẹni já mẹ́jọ ẹgbà mẹ́jọ ẹni já mẹ́sàn ẹgbà mẹ́sàn ẹni já mẹ́sàn ẹgbà mẹ́wàá owó ni wọ́n fi rí nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olóbì kan ẹja sówó ọmọ olóbì kan ẹja sọlá ọmọ olóbì kan ẹja sóhun gbogbo. Ìjẹ̀ṣà orò wọn máa pànàdà tẹ́lifọ̀ láàrùn lẹ́hùn mọ́mọ́ bíi tí wọ́n gbé kí. Orí ẹ̀ òwú tí ẹ̀ yìí tọwọ́ bá pò ó. Láti gbé yọ̀jì náà ti lé. Àwọn ni ọmọ ọlọ́wọ́ àjọ mi. Ọmọ òbòkun lẹ́rìn pa Ìjẹ̀ṣà-mọ́dò máa pànàdà. Pàǹkẹ́rẹ́ la mú dùgbò Ọ̀ṣun lọ́gbọ̀gba ẹ̀rù la mú gbàjá ọ̀nà lẹ́kọ̀ọ́ Ìjẹ̀ṣà gbogbo èèyàn tí bá rè kí wọn àgùn bẹ́ẹ̀ máa wulẹ̀ mú ọkọ̀ dání. Torí àpáta ńlá náà lálẹ́ kéèkì olórí bàbá oníkálukú tí wọ́n mọ̀ ṣùgbọ́n wọn mú tí wọ́n pẹ̀lẹ́wọ̀ ló pẹ́ títí wọn lẹ́nu. Ìgbà tó kàn bàbá àwọn òṣèré onílẹ̀ òbí ọmọ alákùúkọ gàgàrà tí kò lójú ọ̀nà oko la mú ṣẹlẹ̀ ọ̀kọ̀ọ̀kan ní lájú ọ̀kọ̀ọ̀kan là á lùlọ ọ̀gẹ̀gẹ̀ ọ̀gẹ̀gẹ̀ ìjórè ilé kálọ̀rì fẹ́bìnrin wọn kó àlè jẹ̀jẹ̀ bí ẹni tí ọ̀la yá lé ayá ṣe tán àyàkúnlẹ̀ ọwá títí mọ̀mọ́ gbàgbé ìdí ọmọ rọ̀ lókè pàǹkẹ́rẹ́ la mú dùgbò Ọ̀ṣun lọ́gbọ̀gbẹ̀rù lá òkè kékeré bàbá wọn lóde ìgbàjọ ni èmi ò ní dọ̀dà àgbàjẹ̀ṣà kí mọ́mọ́ ìjòbí tó kú rárá torí pé ogún ràdú ni wọ́n gbòbí lọ́ọ̀rẹ́ ọmọkùn tí gbà ní ẹ̀. Ìjẹ̀ṣà orò ọmọ apànàdà náà ni mo ń ké sí o. Wọ́n lóbì tó bá ṣe tẹni àwọ̀ sápò ẹni èyí tí ó ṣe tẹni àwọ̀ sínú gbó ẹyẹ púpọ̀ aró mú jẹ Ìjẹ̀ṣà orídìí ìsádọ̀ ilé lọ mẹ́rọ wá tí múná roko. Ó lè máa ṣe òbí ẹ̀ mú o apá rẹ̀ ó sì mọ̀ kàbẹ́ ọ̀gọ́ bá ní o má lòlẹ̀ ìpẹ́ máa ní bòkété bá jí kúrò ní mórílé ẹ̀ lálẹ́ kẹ̀kẹ́ o gbọ́dọ̀ rọrùn gbòòwò ọ̀rọ̀ kúnlẹ̀ ní tarọ̀ lọ́jọ́ gbogbo àgbàdo ìbólógún náà ro kadùn gbogbo ọ̀tá rẹ̀ ò ní nísìnyí lọ́jọ́ wà wí o. Ìbọn bàjẹ́ tún ní fálọ́ bá wí. Ànílò ní ilẹ̀ yìí. Mo ṣe fún inspection náà. Jọ́nà èèyàn tó bá kórì rẹ níbi àgbésọ̀lẹ̀ láti ẹgbẹ́ náà. Àṣẹ wà nù. Abẹ́rẹ́ àjájì kọ̀ máa ń lé wọ́n aṣọ ìdí mi lójú
ẹkún ẹlùsùn alágbẹ̀dẹ ìrójúbọlẹ̀ àrò àkàntì lólókò kọ̀ọ̀kan erùpẹ̀ tí aláàkàn bá ẹni bá kórè ibẹ̀ níbi ọmọ mẹ́wàá làbúrúwá rẹ̀ ikú àpá mi ìyàkẹ́ ìjọ àrùn àpá mi ìyàkẹ́ fákọ́lé méjì síbú àtúkọ́lé méjì sẹ́yìn àwọn ṣọ̀kan náà jàdó ní olú mi èdè tó kó. Ìbà mo fẹ́ fẹ́ níjú eré mi dọ̀la kábíyèsí ọba tó lọ kán ní ìgbésẹ̀ ọba ìlàyé o ọba àná o ọba ìní o ọba ọ̀la ọba títí ayérayé o kábíyèsí ọba tó tẹ́lẹ̀ ẹni tẹ́ni ọba tó tẹ́sọ̀mọ̀ bí ẹni táṣọ ọba mo gbá mú ojú ọmọ ṣe gbá mú. kábíyèsí. ọba mi ò gbàgbà tí gbanilàgbà tán bá bí ìyẹ́ gbòòrò fòrò ọba tí gbéniga lójú àárín ni òun àṣírí ti tinú àwọn àṣírí àtúfara ti má bẹ̀rù ọ̀tẹ̀. káàbọ̀. ṣé bọ́lá wọn bá mi ní. ẹlẹ́gbẹ́ ògbó ṣọ́ọ̀bù wa ẹ máa kọ́kiri bọ̀ ilé ti pọ̀. mú láti rà. ọba mi ìráyé Elédùmarè ooo alágbára láyé Elédùmarè. Òun ni ọ̀gá gọ́gọ́ ọ̀gá gọ́gọ́ ọ̀gá gbọ́dọ̀ odò ọmọ arẹ yín jàjà o odò mo ní bẹ̀rẹ̀ balẹ̀ yóò jàjà mo jàjà ní mọ̀ pé yín nílé bàbá tó bí lọ́mọ olóko gbọdọ̀ jíwé ọ̀rẹ́ ni wọ́n lọ jẹ́ gbogbo ẹ̀. kúbọ̀ ó pọ̀. àgbà àwọn tí mo lè yìí àwọn gbà fún ẹ o mo gbé tán. pé ìpàkà. Sàlájì sáà ó wà ní. Àyẹ̀dá wà. Jẹ́tìlì gan. Àmì ìgbẹ́. Ọ̀gá ló wà ń bí o. Òdo wà ń bí o. Ìrẹ̀ náà wà lẹ̀ ẹ̀pọ̀ kọ́ mi wá o. Èmi náà ní Mùsù Fálàgbé. Nígbà òní ìkídá, òkúrọ̀ gbọ́dọ̀ bí ìgbà tí kò ní ìjà àríjà, ògùn oníjà àríjà tó. Àṣẹ wà á tà. Ọ̀dọ̀bẹ́ni tí ó pàdé òré apáde àbàṣe fìlà kò ní jẹ́ àríjà tòun ti lé tó mọ ẹgbẹ́. Àṣẹ wà. Olúwa gbàgbàgọ̀rọ̀. Èèyàn tó fi pọ́njú wọlé ìdí yọ̀ sẹ̀rọ̀ ni. káàbọ̀. Ọmọ Ajíbọ́lá ọmọ ẹ̀dán. Ọ̀rọ̀ gbénú lídìí kò yàn wò. Ẹgbẹ́ kí n wá wo ẹ tó sọ pé ìyá mi ò ṣẹbọ tó ibi mi lọ́mọ bàbá mi ò ṣògùn tó ìwò mi dàgbà Ajíbọ́lá olójú ẹ̀ńdínlógún ṣe báwọn náà fi nù. bàbá mi tètè wáyé lọ́dún mi ooo. gbogbo orin máa ṣe mí ni màwí máa kọ ni. kí tí n bá rí wúrúwúrú bójú tán tẹnu kọ́ọ̀tì ìdìbò ní kú lójú ẹyẹ tó ní bá pàrọ̀ pọ́n ọ̀ṣọ́ èmi ò rí ẹ̀yìn. ọkọ̀ kúlódò. bẹ́ẹ̀ni tètè wáyé lọ́dún mi ooo. bàbá mi ògógó ti kú lódò o àìtètè wáyé lọ́dún mi bí n bá tètè wáyé ilé mẹ́ta ni n bá kó sí ẹbí wọ ọmọ lákúbi tí ọ̀rọ̀ yálù mọ́. bàbá mi àìtètè wáyé lọ́dún mi bí n bá tètè wáyé ilé mẹ́ta ni n bá kó sí. bàbá mi ẹjẹ sọ̀rọ̀ tí tẹ̀sán ti fẹ́ mọ́ ìjáwọ́ jasẹ̀ níkùnrin. ẹjẹ sọ̀rọ̀ tó ti fẹ́ mọ́ ìjáwọ́ jasẹ̀ níkùnrin. àìtètè wáyé lọ́dún mi bí n bá tètè wáyé ilé mẹ́ta ni n bá kó sí. káàbọ̀. bí n bá jọ́ máa lákàrà máa jẹ owó bí n bá jọ́ máa lágbẹ̀dẹ̀ máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ́n sálẹ̀ orí bí n bá jọ́ máa lápàtà máa fọ́gun. ìrè ni wọ́n ti ń bọ̀ lọ bá ọmọ kan wá mo lémi lò ní bọ́ mú sùnwó lágbẹ̀dẹ̀ nílé ó ṣe ọmọdé yìí ó ṣe ọmọdé yìí ó ṣe ọmọdé yìí. àìmọ̀jọ́ kú mi dùn mí
ìbá ṣe pé mọ́mọ́jọ́ kú àsán lára mi. bàá mi kò sí kú lójú ẹ̀ ajé ìbá ṣu sójú òpó àyà mi máa tọ̀ sáàlà bóyá ẹni tá a jogún mi àjòrún mi mọ́. omokulodo. ó pọ̀ agbẹ́kẹ̀lé èèyàn lórí asán o tí n bá sílé má jẹ́ kí eléré kéékèèké kí wọ́n ṣe gbàtà bàbá mi lọ èmi táyà múlẹ́nu bí àfẹ́ ilé bàbá mi làwọn ìṣòwò èyí. kúbọ̀ káàbọ̀. òkú àbòsùn ni sọ̀rọ̀ sí lákàkẹ́ burúkú ìwé ọ̀pọ̀ lẹ́nu. bàbá mi kò mọ̀ sẹ́ni náà tí olóńgbò mọ̀ orí èrè tí òmùrè fọ́ bá lòmèdè pé lọ́wọ́ ẹni tó jẹ́ bàbá fẹ́. ọ̀yọ́ ni mi ò máa rìn dé wò. orí ń bẹ ohun ń bẹ èdè wà. ọ̀yọ́ yóò kárí ọmọ márùkù tí wọ́n forí gbẹ̀sìn àjànà máa fi rúgbẹ́ fún láàyè. ọmọ pàgbó jẹ́ pàgbó mú. bàbá mi ọ̀yọ́mọ láàfin o ọ̀yọ́mọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ àtìbà ọmọ kú. ọmọ gbọ́dọ̀ àjẹ́ òjìlóru kẹrìnrì bí gbẹ́ ipò ọ̀bẹ rírì lókun. ọmọ òjò pa mí òjò pèrè mi òjò pẹ́ wàrà mi dànù. ilé ìwé ni mi ní ogogo òkú lórí. òjò tó pa aládé owó ẹlẹ́wẹ̀ẹ́nu òdì ló pa mí mọ́. ọmọ kú ọmọ àrùn o ọmọ kú tí kò gbọ́dọ̀ pa. àwọn ọlọmọ òfò ọmọ àdánù ọmọ kú tí kò gbọ́dọ̀ pa òfò tó kò gbọ́dọ̀ ṣe. àkóbá ni ọmọ àdábà òde ìlọmọ kú tí kò ọmọ tí bàbá ní bá. àrùn tí sọmọ tìyà ò gbọ́dọ̀ gbìn kò rẹ́ni bàjá owó ògiri kan òkò. ẹ̀yin lọ́mọ àgbàrá ilé ọmọ àgbàrá òde àgbàrá òjò tí bá ní ìyá tí bá ní kókó tí kò lè bàbá náà bàbá ẹni lọ́wọ́ ẹni. ọ̀yọ́ ọmọ adéyẹmí wọ́n ti bọ́ ọ̀dọ̀ fi ìjà yìí ó jẹ́ dúró de láàkọ̀lù ọmọ ajá ní mìíràn. ọba jíbó ìbò ṣèlérí ọba tá a rí tá a kápó lápò akọ́bà lọ́fà akọ́ àkàtà lórí àpò. bàbá ìmọ̀ ṣeré ìṣòjọ́. bàbá mi ẹ̀ kúkú nírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. onígẹ́jẹ̀jẹ̀jẹ̀ lójó kó. fújì ló fi sí yẹn. bàbá mi. ó ń bọ̀ jẹ́ kí wọ́n máa ń ṣe wọ́n lọ introduce mi sí Wàsíù ló ní nígbà tí máa kọ́ léwì mo rí fáìnì ẹ̀ pa ni aláàjì kan wò wá pé ọmọdé. àgbà tẹ́ ẹ ti dàgbà tán alihamudulilayi ọlọ́run ọba. àwọn ọ̀dẹ̀ ló pa gbọ́. olóhùn tí mo ṣe ìtọ́kì ìrẹ́ nípa Calm down. ẹ̀gbọ́n náà máa kéré tí wọn. Yes. oríkì ló ń gbọ́ báyẹn. pẹ̀lú mi kọ́lá mo ní òfin nílẹ̀ nǹkan jẹ́ ń kí bàbá mi níbi ológun ẹ̀rọ.